gbogbo ìgbà ni wọ́n mọ̀ ránra mi létí tí wọ́n mọ̀ fara mi létí wípé ayé yìí ò dúró dẹnikẹ́ni ńṣe ní yí lọ pápápá nítorí bẹ́ẹ̀ èmi náà ò ní dúró n ò ní rọsẹ̀ n ò ní nàgẹ̀rẹ̀ torí àsìkò tí n bá ní mo dúró tí mo ní mo nàgẹ̀rẹ̀ tí mo ní mo fẹ́ rọsẹ̀ díẹ̀ ó ṣeé ṣe kí ayé ó yí lọ kọjá wájú mi kí n mọ́ lè bá mọ́ nítorí bẹ́ẹ̀ bó tilẹ̀ wù kó rí kí nǹkan mọ́ lọ sókè kóru ó mọ́ mú jù bẹ́ẹ̀ lọ 17 18 19 kì í ṣe ti pé 2000 tàbí jù bẹ́ẹ̀ lọ n ò ní sinmi rárá tí wọ́n fi rí tèmi ṣe bí gbogbo bá ti ń ké tá à ń pariwo pé ìlú le àwọn kan ṣáà rí tí wọ́n ṣe nú ẹ̀ láláì jẹ ẹnikẹ́ni lẹ́sẹ̀ nítorí bẹ́ẹ̀ lábẹ́ bó tilẹ̀ wù kó rí o èmi alára mi n ò ní dúró n ò ní sùn n ò ní nàgẹ̀rẹ̀ n ò rí tèmi ṣe ìwọ náà ò yá sọ bẹ́ẹ̀ fúnra rẹ.